a dúpẹ́ fún Ọlọ́run. A sì kí gbogbo ẹ̀yin fáǹsì mi pátápátá. Orí yín ò ní gbàbọ̀dé o. A kọ́kọ́ sàdúrà fún gbogbo ẹ̀yin fáǹsì wa pátápátá torí wípé a wọ 200,000 followers lénìí. A dẹ̀ ṣe giveaway. A dẹ̀ sọ̀rọ̀ ráńpẹ́. Àkọ́kọ́ gbogbo ẹ̀yin followers mi pátápátá. Ẹ máa rí jẹ. Ẹ máa rí mu. Ẹ máa rí ná. Ẹ máa rí lò. Ìdààmú ayé kankan ò ní kàn yín. Ayé ò dẹ̀ ní fọwọ́ ba nǹkan ní yín. Èyí tó mí àtèyí tí ò mí. Gbogbo ẹnikẹ́ni tó bá wálẹ̀ ẹ̀nira yé ṣe. Ọlọ́run bá wa fi kó òjijì bẹ́wò. Gbogbo ẹnikẹ́ni tó lè mí náà ẹ̀nira yé ṣe. Ọlọ́run bá ń fi kó òjijì bẹ́wò. Orí mi ò ní gbàbọ̀dé àìsàn àti gbogbo followers mi. Orí gbogbo ẹ̀yin followers mi ò ní gbàbọ̀dé ikú àtèmi náà o. Kò ní gbàbọ̀dé ẹjọ́ àtèmi náà o. Gbogbo ẹ̀yin followers mi ẹ fọwọ́ di ẹlẹ́dàá yín. Orí mi ò ní gbàbọ̀dé ẹjọ́. Kò ní gbàbọ̀dé ikú. Kò ní gbàbọ̀dé àìsàn. Kò ní gbàbọ̀dé àrùn. Orí mi ò ní di àrùn káàkiri. Ẹja tó ń lọ bí bóyá àtúnrí tọ́jú ń bẹ. Kò ní jẹ́ pin yín. Ẹ máa rí ná. Ẹ máa mú owó láti inú owó. Láti inú ọlá bọ́ sínú ọlá. Láti inú ayọ̀ bọ́ sínú ayọ̀. Ẹ máa ga. Ẹ máa lòkè. Ẹ máa rí nǹkan gidi ṣe. Ẹ máa pawó. Ẹ ní pawó ẹjọ́. Ẹ máa pawó. Ẹ ní pawó ọ̀ràn. Ẹ máa pawó. Ẹ ní pawó ìdààmú. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà nílùú òyìnbó pátápátá. Tẹ jẹ́ fáǹsì mi. Tẹ jẹ́ followers mi. Ẹ kò rí oko délé o. Ẹ wá ní tán ṣáájú. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń ronú pé bò lẹ́sẹ̀ rí ìwé ìgbélùú. Tọ́lọ́run tí ìfìwé ìgbélùú yín tẹ̀yìn lọ́wọ́. Ọlọ́run jọ tẹ̀yìn lọ́wọ́ o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ronú wípé bó o ní ṣe wá ṣe báyìí. Tẹ́ ẹ ti wà lóko kò yé eyín mọ́. Ọlọ́run wà ojútùú ṣíṣe sísòro ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ọlọ́run ó gbé yín dìde o. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́jọ́ kan ní kóòtù nílùú òyìnbó ní Nàìjíríà. Ọlọ́run ọba yín ṣẹ́gun rẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́jọ́ ọlọ́pàá ní Nàìjíríà ni tàbí ìlú òyìnbó. Ọlọ́run ọba yín ṣẹ́gun rẹ o. Àsìkò tẹ́ máa jẹun ọmọ tẹ́ máa gbádùn ara yín. Ikú òjijì ò ní ṣe yín lọ́wọ́. Ẹ ní jẹun ọmọ lórí ìdùbúlẹ̀ àìsàn o. Àsìkò tó ń jẹ ọmọ bá dáa tó dé. Ayé ò ní fi ń ṣàwátì owó ò ní fẹ fi ẹgbà fún yín lóúnjẹ jẹ o. Ọkàn yín máa balẹ̀ o. Ẹ máa gòkè. Ẹ máa rókẹ́gùn. Ẹ máa tẹ̀síwájú. Láti inú ọlá bọ́ sínú ọlá. Láti inú ayọ̀ bọ́ sínú ayọ̀. Láti inú ògo bọ́ sínú ògo. Bẹ́ẹ̀ ni ó rí o. Mo ṣàdúrà yín fún ẹ̀yin gbogbo ẹ̀yin followers mi torí pé a wọ 200,000 followers. Tíyàn bá wá mọ yìí tá ẹ ṣe. A jẹ́ wípé aláìmoore ni. A mọ yìí o. Mo mọ ẹ̀yin followers mi o. Mo mọ yìí gan. Mo mọ yìí gan. Ìdààmú kankan ò ní kàn yín o. Gbogbo ẹ̀yin tá a ti ṣiṣẹ́ fún. Ọlọ́run ó jọ bá yín lára mu. Gbogbo ẹ̀yin tẹ́tí ẹ̀ ń fún wa lówó. Tẹ́ tún wò pé tọ̀ká bá yín fiṣẹ́ yín ránṣẹ́. Bàbá ti ń fi ránṣẹ́ Ọlọ́run ó jọ ọmọ bá yín lára mu. Èyí tá a wí. Àṣẹ ti gùn. Yóò rí bẹ́ẹ̀ o. Yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ọkàn yóò sì balẹ̀. Ṣé rí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé a gbé péjì yí kalẹ̀ fún ọ̀nà àbáyọ ni. Kì í ṣe fún eré. Tàbí fún àwàdà. Torí wípé
ẹlòmíì ọmọ wípé péjì mi yàtọ sí àwọn ọdá péjì tó wà lọ́nláìn ẹlòmíì ọmọ torí wípé péjì tí àwọn èèyàn ti ń tọ́lọ́run ti ń lo àwọn èèyàn tọ́lúkálùkù ti ń rí tiẹ̀ ṣe òun ni péjì mi torí pé n tá a gbé kalẹ̀ fún ni solution page fún gbogbo àwọn èèyàn mi all over the world gbogbo àwọn tó ń bẹ́kún wọrí péjì ọlọ́run dẹ̀ ni wọ́n ń bẹ̀rẹ̀ pàdé bá a ṣe ń ṣe tí ń bá yín lára mi yóò máa jẹ́ fún yín o gbogbo ẹ̀yin tẹ́ bá wá ṣí àìtò mi tòní àtẹ̀yìn tẹ̀ ti ń ṣí ara ẹ̀ bọ̀ tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ rí ohun dáadáa ṣe ẹ̀ mọ̀ kọ́lé ẹ̀ mọ̀ rọkọ̀ ẹ̀ mọ̀ ra lé mọ́ ilé ẹ̀ mọ̀ ra lẹ̀ mọ́lẹ̀ ọ̀fẹ́ gbàwé ìgbélùú ọ̀ mọ̀ rí gbà iṣẹ́ ìjọba lọ ń wá ó rí ṣe iṣẹ́ aládàáni lọ ń wá ó mọ̀ rí ṣe bẹ́ẹ̀ ni ó rí o adúpẹ́ gan we really appreciate you all for being a 200,000 family àmọ́rírì yín gan ẹ ṣé o a fún èèyàn márùn láàyè ọṣẹ yìí mọṣẹ ṣe jáde ni ọṣẹ yìí tó bá ní ọṣẹ tí èèyàn fi wẹ ọwọ ayé dànù mo fẹ 50,000 mo tún fẹ tà iṣẹ tó yẹ kí n tà ní 2,300 ni ṣùgbọ́n torí pé àwọ 200,000 family mo tún fẹ dà síta kí oníkálukú tún wẹ gbogbo ọwọ́ ọ̀dàmú ayé dànù ṣùgbọ́n màá fún ẹ̀yin followers mi tó bá pè wọlé màá fún yín ní márùn-ún 50,000 márùn-ún that is 250,000 naira màá fi ṣe gift away báyìí ẹni tó bá wá ní ìdí ẹ̀ náà lẹ́yìn tó bá di phone live báyìí kó request fún mi ọṣẹ tí èèyàn fi wẹ ọwọ́ ayé dànù ọṣẹ tí èèyàn fi wẹ ìdààmú ayé dànù tí ayé fi nífẹ̀ẹ́ èèyàn ayé èèyàn fi dà ẹ tètè ṣí ààrẹ mo fẹ́ give out márùn-ún ọ̀rọ̀ pé mọ̀jà gbọ́kọ́ ẹ pè mí orúkọ yín ìlú wo lẹ wà àti phone number yín à á kọ kalẹ̀ bá a bá ti kọ́ kalẹ̀ lágbára ọlọ́run láṣẹ olódùmarè láàárọ̀ ọ̀la à á fi ránṣẹ́ orúkọ ọjọ́ ti lọ léni tabala fi ránṣẹ léni ajáṣerọ kò dẹ ní da gbogbo ẹyin tá a bá wá fún lọṣẹ tọlẹ níyẹn pè wọlé agbé kọọlù yín mo fọlọ́run bẹ yín ní abẹ kọmẹǹtì yẹn ẹ bá mi sọ pé I've collected the soap the baba ifágbénró òrìṣàtọ́lá abámẹsán promise I've collected it ẹ jẹ kí àwọn ènìyàn ó lè mọ wọn lè rí lábẹ kọmẹǹtì ṣẹṣẹ kó má dàbí ẹni wípé àbí scam ni àwọn ìgbà wípé àwọn oṣòlẹ̀ ń bẹ o àwọn ìyọnu ń bẹ o oṣòlẹ̀ kan ní tàǹjọ́ lọ́wọ́ látàná yìí bá ń gbé kámẹ́rà sí ara àwọn oṣòlẹ̀ kan ní tàǹjọ́ lọ́wọ́ látàná fẹ́ni tó bá ní ìdíwọ́ àwọn oṣòlẹ̀ tí èèyàn fi rówó tí ò ní nǹkẹ́ èèyàn nú tí èèyàn bá wo àyíká ilẹ̀ yẹn yóò ti ri pé àtàná wọn ti bẹ̀rẹ̀ nítòótọ́ nítorí wípé yóò ti ri wípé bá a ṣe ń kó àwọn èdú tó wà tí ń jó pẹ̀lú igi ọ̀pọ̀lọpọ̀ igi bẹ́ẹ̀ náà là á tún fi mí sí látàná tí èèyàn bá wò dí kòkó yẹn yóò rí pé ó ti pọ́n ara àwọn oṣòlẹ̀ tí èèyàn fi rí nǹkan ṣe nú ayé nù bóyá ẹ̀yin náà nílò rẹ̀ bóyá ọṣẹ ajé tá ń tà ní 500,000 lẹ nílò àwọn oṣòlẹ̀ ń bẹ ní 500 nínú 1,000,000 lóòkè báwọn gbogbo ẹni tó bá fẹ́ là láyé àwọn oṣòlẹ̀ ń bẹ a fi ọṣẹ ránṣẹ́ ẹ̀yin lẹ́sàn-án ọkọ̀ o fún gbogbo ẹ̀yin tá a bá fọṣẹ ránṣẹ́ sí tọmọ àwọn àdí pé bàbá ẹ sọ pé àtúnṣanwó ọkọ yìí ní bá yín sanwó ọkọ o ẹyin tẹ wà ń láìfù báyẹn ẹ pè á dẹ bá yín fi ọṣẹ ránṣẹ mo fẹ kí ẹ ṣí ààrẹ jọ torí ọlọrun bó bá jẹ pé ó lè jẹ para ilé rẹ ni ọṣẹ yìí ọkàn tá a dẹ wúlò fún ó lè jẹ pé ẹni tíwọ tó jẹjẹ tó ṣàṣà ṣí àwa lẹni òun ni ó rí ṣùgbọn àwọn tí ìbádùn wọn mi jù ni pé ara àwọn followers tipa tipẹ́tipẹ́ tó ti ra ajá wa àwọn tó ti ra ọṣẹ ẹdúọdù ni àwọn tó ti ra tó ju ọṣẹ ẹdúọdù lọ ni ọṣẹ atúndè ni ọṣẹ atúnà ni ọṣẹ jẹrin tèmi ṣe ni ọṣẹ gbẹmílẹkẹ ni oríṣiríṣi ọṣẹ láti ṣe eléyìí ni a fi fọ ìdààmú ayé dànù àwọn táwọn kan ń pè ní àwẹnù àwẹbiwẹ dáwẹbi dànù àwẹbiwẹ gún dànù àwẹbiwẹ pè dànù òní máa lo eléyìí kan mọ dúpẹ fọlọrun.
ara won se teyan ma nlo ti ma dupe fọlọrun ni number te pe mi si awon to ba pe mi wole ni isin ma fo se yin ranse si ose yi ma fi ranse si new fashion ni ose jade ni new fashion o ni we ko mo dupe o ni we ko wa yo mo ku la re o ni we ko mo rowo o ni we ko mo rise ara awon ose ti we owo buruku danu ni new fashion 50,000 ni monta sugbon mo fe fi marun se give away buy ma fi phone number mi sita number mi te ti mo yen na ni 080 30 45 63 83 080 30 45 63 83 be ba di pe wole ma beere oko yin ilu te wa a de ba n fi ranse lase olohun laaro la eyin le sanwo oko o en to ba lo ba yin sendi e a pe yin tawon oko ba gba e fun lowo pelu ase olohun te ba ti fun lowo ti wa ni kawo ti fi ose ranse sugbon eyin le sanwo oko o komo wa da mi pe baba ki lo tun de tun da ma sanwo ni hello hello se wa live pelu wa ilu wo le tin ba mi soro ani osogbo ki lo ruko yin adejeji abiola sheri se fe gbose ni beeni baba se ti ba ara jari ah rara o mo paro rara adedeji abiola abi beeni sheri osogbo phone number yin 082 24 6 2 4 6 2 4 6 7 5 6 7 5 89 89 89 082 6 2 4 6 7 5 8 9 Era sao orúkọ mi ni Taiwo, pe láti ìlú Abuja sa. Taiwo Taiwo Usman Ben sa. Mo wà lára àwọn followers yín sa lórí Facebook. Ṣé ti bá wa rajà wa rí? Rárá mi ti bá yín rajà rí tó mọ́ fọ́lọ́yìn lórí Facebook àti. Ṣé ń fọ́lọ́wà lórí YouTube náà? Bẹ́ẹ̀ni sá, mo ń fọ́lọ́yìn lórí YouTube náà sá. Ẹ pe nọ́mbà yín. 770. 0082 gbogbo àwọn tí ó bá pè báyìí àwọn tó ti bá wa rajà rí tẹ́lẹ̀ ni o àwọn tí ó bá pè báyìí àwọn tó ti bá wa rajà wa rí tẹ́lẹ̀ láàfún torí wípé àwọn ni wọ́n táwọn ọba rajà wa kò ní yá wa lórí àwa náà ní máa rówó jẹun bẹ́ẹ̀ ṣe rí wa lọ́run láì gbogbo ògbà kò ní rọrùn bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ti rajà wa rí tó dẹ̀ dá yín lójú dọ́dúnwájú ọlọ́run pẹ̀tì àti ẹtìrajà kan tàbómi lọ́wọ́ ẹ̀yin lókùtà fún mẹ́ta. Hello. Hello. Ẹ ra sa o. Ẹ ra sa, mo wà láti pẹ̀lú mi. Láti ìlú wo? Mo pè é láti bá ẹ̀kọ́ sa. Ṣé ẹ ti bá wa rajà rí? Àwọn tó ti bá ara jàre lókùtà fẹ́ fún. Hello. Ṣé ẹ ti bá wa rajà wa rí? Hello. Hello. Ẹ ra o. Láti ìlú ilẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ o. Àti lọ́rin ṣé ẹ ti bá wa rajà rí?
Igba wo le ba ara ja lo ja wo le ra lo wa gbeyin. Okay, pelu omo yin. Bẹni ta. Oda. Mama ma fi mama lorin. Si. Oda ta. Mi ni daruko yin to dawon eyan mo yin. Mami lorin. E wa gba ose kan le ni kin to ku lo office. E le ma bo bayi, e ma bo bayi bayi. E ma bo bayi bayi wa gba ose kan. Hello. Yes, sir. Yes, sir. I see you. I'm over here. Hey, Kewa, you better tell me about your job. I want to cook. I want to tell you about your worry. That you, that that you go alone. That I'm not going to book at that. Call the jack. Call the phone. Now. Hello. Hello, sir. Lati lu o. Kí ló orúkọ yín o? Set. Ok. Set, ẹ ti bá wa rajà rí. Ọ̀dà, kí ló orúkọ yín? Abdul. Abdul Kadri. Abuja àbí? Ẹ pe ni fóònù nọmba yín. Àmì ò lè rí kọ́ọ̀lù ń jára wọn ni. Kọ́ọ̀lù ń jára wọn ni o. Ẹ pé. Ẹ pe fóònù nọmba yín. 081 33 73 73 21 64 081 33 73 73 21 64 Jàbí ni ká rán ká fi sí ni àbí yàn yàn. Ṣé jàbí ni ká sẹ́ndì àsí ni àbí yàn yàn? Ní jàbí àbí? Wọ́n á pè yín. Wọ́n á pè yín. Ó kẹ́ nìkan lára àwọn tá a fẹ́ dá lóhùn. Ẹ jọ ẹ láìkẹ́ ṣíà. Ẹ láìkẹ́ ṣíà. Ẹ láìkẹ́ ṣíà. Ẹ láìkẹ́ ṣíà. À ń fi eléyìí ṣe ìmọ̀ rírì àti kóríyá fẹ̀yìn tẹ́ ń ṣe followers wa. Kẹ́ ẹ lè mọ̀ pé àwa náà mọ rí yín láìsí ẹ̀yin. Kò sí àwa. Gbogbo àwọn tí mo ní lóyún followers lórí péjì mi àwọn èèyàn ńláńlá ni àwọn olóríire ni tí wọn á dẹ̀ soríire yẹn kalẹ́. Hello. Yes, sir. Ṣé ẹ wà ní live pẹ̀lú mi? Bẹ́ẹ̀ mo wà ní live pẹ̀lú yín bàbá. Ṣé ẹ ti bá wa rajà rí? Bẹ́ẹ̀ mo ti ra ọ̀sẹ̀ Atunde kan lọ́wọ́ yín láti Ìlọrin náà mo ti pè yín sà. Ìlọrin àjìfárà Ìlọrin kan ẹ̀yẹ ẹjẹ́ lèmi ò tún jàǹfààní rẹ̀ ẹjẹ́ làtà mi ò tún jàǹfààní rẹ̀ ará Ìlọrin kan ti gbà. A pin káàkiri ni. Ará Abuja kan tó rà ní ìsìn bóyá a kàn sọ Abuja kan ní ìsìn. Torí wípé Abuja méjì kárí Èkó kan tó láwọn aré Èkó bá wọn patronize wa gan. A gbọ́dọ̀ fáwọn aré Èkó. Torí aré Èkó patronize wa gan. Aré Èkó ni kò pé ẹjọ́. Aré Èkó ni kò pé. Ará Èkó. Hello. Ará Èkó ni tọ̀. Tọ̀. Ṣé ẹ ti bá wa rajà rí? Ọ̀rọ̀ test kò sí test ibi iṣẹ́ mi, ẹ gbàgbé ẹ̀. Àwọn tó ń kiri a ló lè dúpẹ́ kò sí test ibi iṣẹ́ mi. Bẹ́ẹ̀ bá rà ẹ rà. Nígbà tí ẹ ti bá wa rajà rí, wọn àlè fún yín. Àwọn kọ́sọ́mà mi tó ti rajà rí la fẹ́ fún. Ẹ jọ Aré Èkó, Aré Èkó. Torí pé a fẹ́ pin káàkiri ni. A fẹ́ pin káàkiri. Nọ́mbà mi ní 08030456383.
08030456383. Are Èkó lókù tá a fẹ́ fún. Ẹ like, ẹ share. Are Èkó lókù tá a fẹ́ fún. Are Èkó, a ti ṣe mẹ́rin. Ó kọ ẹyọ kan. A ti ṣe mẹ́rin. Ó kọ ẹnìkan láti Èkó. Gbogbo ẹ̀yin tẹ́ ń patronize wa, yóò dára fún yín o. A ṣèbẹ̀yìn tẹ́ ti wà níwájú o. Ẹjọ́ máa ju wa ṣe lọ o. Lóòótọ́, kò sí bá ṣe rìn torí òní mì. Àwọn kan bínú pa ń ṣe léyìn. Ṣùgbọ́n ayé gbogbo wọn ti ń bàjẹ́ nísìnyí. Nítorí pé Ọlọ́run gbé wa kalẹ̀ láti máa tú àwọn èèyàn kalẹ̀ ni. Àwọn tó ti báyà, àwọn tó ti pàdánù ẹ̀mí ara wọn, àwọn tó ti báyé táyé wọn ti bàjẹ́. Tí wọn ò wúlò mọ́nú ayé, tí wọn ò sì lè wúmọ́lò mọ́nú ayé. Torí pé Ọlọ́run ló gbé wa kalẹ̀ gẹ́gẹ́ bí wòlíì tàkókò yìí. Ṣùgbọ́n gbogbo àwa ológun ẹ̀yin tẹ́ ń patronize wa ẹ̀ mọ yí wa. Ká ní pásítọ̀ ní ṣe wéyìí tí mò ń ṣe yìí nísìnyí. Àwọn tí ó ti wà lórí, wọ́n ti gbé wọn lórí pàṣẹ́ntéèjì ìdá mẹ́wàá. Wọ́n á ti gbé wọn lórí pàṣẹ́ntéèjì sàárà olóṣooṣù. Ṣùgbọ́n tiwa Ọlápàwọ̀ ìfayé dààmú èèyàn ni ò jẹ́ ẹ mọ yí wa. Ṣùgbọ́n bí èèyàn bá tọ́jú ológun tó fún wọn ní nǹkan ẹyọ kan tó ń tọ́jú rẹ̀, ohun tó bèrè yọ padà fún wọn. Torí pé ibi tá a ti mú nǹkan kù ń bẹ̀. Bí èèyàn bá dé ní ìṣọ́wá ni àbá bá gbé ọkọ̀ rèé máa gbé lọ. Àá ní ọmọ lọ ni, àá parí ètò fún afẹ́fẹ́ kí ló kọ rẹ. Àá rẹ́gísítà rẹ̀ sára àwọn olóríire téèyàn bá dùn wá nú. Torí pé a ní nǹkan téèyàn fi rẹ́gísítà èèyàn. Ọwọ́ àrọ ọkọ̀ fẹ́ bá kọ́lé fún mi. Ibi a ti mú nǹkan tún wà ń bẹ̀. Àá tún wò pé ọmọ yìí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Àá wà á tọ́jú ẹ̀. Torí pé ọmọ tí bá ń ṣe dáadáa fọlọ́ọ̀gùn. Bí ológun ọba ni yóò wà lọ́dọ̀ àwọn tó ní pé ọmọ yìí nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n pásítọ̀ tí ó gbé yín lórí ìdá mẹ́wàá ló sọ ọlọ́sọ̀ọ̀sẹ̀ olóṣooṣù òun ni pé bá ọba dáadáa mẹ́wàá ìbùkún rẹ̀ ó dúró. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ sì lọ́sẹ̀ tẹ́ ń búwẹ̀ ńlé. Lẹ́yìn náà mọ̀ pẹ̀nu ọkàn yín pé ọṣẹ bìṣàbìṣà tẹ́ ń wẹ̀ ní mú kí gbogbo owó ṣùkùṣùkù tí mú kí gbogbo ọ̀dà. Bí òṣèmí náà ó lè jẹ́ abaláwo mí náà ní ṣiṣẹ́ fún ọ. Ṣùgbọ́n olóde tẹ́ ẹ̀dúnnú. Iná lọ̀pọ̀lọpọ̀ fi ń ga. Tó jẹ́ pé wọ́n padà wálẹ̀. Torí pé ibi wọ́n gbé nàró wọ́n ti gbàgbé ibẹ̀ wọn ò sóore síbẹ̀. Ibi tí wọn ò ti nàró, ibi tí wọn ò ti nàró ni wọ́n ń sóore sí. Nímú ayé ọ̀pọ̀lọpọ̀ olóríire mi bàjẹ́. Ẹlòmíì ọ̀gá tán yọ gbàgbé ibi tó ti nàró. Kí ló dé tẹ̀lé túbẹ̀ ṣe? Ẹ̀rọ ọkọ̀ fún babaláwo. Ẹ̀rọ ọkọ̀ fún bóyá àáfàá kan ni ẹ ṣe dáadáa sí. Pásítọ̀ tó bá ṣe dáadáa sí, ẹ ṣe dáadáa sí. Ṣùgbọ́n àwọn ológun tá à ń ṣe dáadáa sí yín ní ìsìn. Ẹ ní rí ìrùpóre ni. Àá kàn wá àwa iṣẹ́ ẹ ṣiṣẹ́ o. Kódà mo kọ́lé méjì, mo kọ́lé mẹ́ta. Ẹ ṣe kọ̀kan fáwa náà. Bàbá kọ̀kan fáwa náà tí wọ́n náà kọ́ méjì. Àá tún wá fún wọn ní nǹkan tí èkọ́ mẹ́wàá sí. Ntẹ́ èkọ́ ogun ṣe àtún máa fún wọn torí pé o ti di àrùn tá a máa dáná sí. Tídì rẹ̀ ò ní tutù torútorú. Iṣẹ́ tó ọ̀ràn wa á máa jẹ. Iná ni wípé béèyàn bá ń dùn wá nú. Ṣùgbọ́n téèyàn ò bá dùn wá nú á padà lẹ́yìn ẹ̀. A rí ń rí bí ẹni tí ò wúlò. Ìwà yóò sì gbọdọ̀ bínú síyàn tó bá bá bínú síyàn ayé rẹ̀ ó bàjẹ́. Kàkà tá a fi bínú á da kí a máa wòran. Ẹ dákun, ó kọ ẹnìkan láti Èkó. Torí pé àwọn ará Èkó bá wàá rajà dáadáa. Ó dẹ̀ yẹ kó jẹ́ pé ará Èkó ni ó jẹ bẹ́nẹ́fìtì wa jù. Ó kọ ọṣẹ kan. Ará Èkó ni mo fẹ́ kó pè. Ará Èkó ni mo fẹ́ kó jẹ bẹ́nẹ́fìtì ẹ̀. Ará Èkó ni mo fẹ́ kó pè wọlé. Ará Èkó. Ẹ̀yin tẹ́ ẹ ti pè á sẹ́ndì iṣẹ́ ẹ̀yin láàárọ̀ ọ̀la. Ẹ sẹ́ndì owó ọkọ̀ o. Hello. Ẹ̀yin lẹ́pẹ̀ láìpẹ́ yìí. Ṣé ẹ fẹ́ bá wa rajà ni? Ẹ pè mí lẹ́yìn ètò 50,000 là ń ta o. A kàn fẹ́ ṣe 5 give away ni. Ẹ pè mí lẹ́yìn ètò. Hello. A kàn fẹ́ ṣe 5 give away ni. A dẹ̀ ti há mẹ́rin.
ara lorin to pe meri pe mi o komoda mi pe abi boya ngba to ti jara lorin abi plan work ni boya ara won na lo pe ni mo fi ni won fara lorin mo bi ara lorin ba je anfani gbugbu e ko sin to buru tori pe ilu ti mo ti olorun ti fi mi han aye ni ilu lorin o ni baje o ilu lorin o ma lo si waju ni o lase olorun ile alimi o ni baje lase olorun ile alimi o ma lo si waju ni enikan so soloku ti mo fe ko pe lateko enikan so soloku ti mo fe ko pe lateko e ma gbagbe pe awon osele nbe awon osi aje nbe sugbon eleyi ni en fi wewo buruku po lara eni ose ti mo se yi ni en fi wewo buruku po lara eni hello hello era sa se wa live pelu mi bene sa yes sa lati luwo sa lati abuja ni yes sa eni to wa sodo yin ni Johnson Gate e pe wa letanu awon adila ni fara abuja ni ose yi mo ori abuja meji lo pe adi kanso abuja kan a to are eko la fe fun are eko ni e jare eko pe wole e ma binu e dakun tori pe are eko won ba wa raja daada lara awon state to raja wa Nigeria ni Eko Ogun state abuja raja wa daada Port Harcourt raja wa daada Jos raja wa daada Delta raja wa daada Anambra raja wa daada Abia raja wa daada Kwara gbiyanju Oyo gbiyanju Osun gbiyanju Kaduna gbiyanju Kano gbiyanju Port Harcourt won gbiyanju Beni, ara awon state to gbiyanju daada ju Nigeria niyan Party le Hausa to ba araja opo to ba n tori pe won gbo ede wa ni a pada gbe yawo wa keke to tun je Hausa pada gbe wa sori eto yo mo ba wa tu lady Hausa tori ati fa Hausa ko sin to buru nbe e mo binu a pada gbe Hausa wa cho ba interpret ede Yoruba si Hausa yo ko le da na ni a ni damu awon eyan mi rerin ko sin to buru nbe abi Yoruba fe Hausa Yoruba fe Oyinbo Yoruba fe Igbo nbi taye de ni that is the way of that is socialization nbi taye de ni o bi tola ju de ni yen eni jo wa na ba o ba fe Yoruba o ti ro na lo sugbon ni se aye ti fanka gbogbo bi ti o ba ro lokaluku lorun lokaluku nlo o ko eni kan ti o pe lateko mi o ni pe ku on live mo be ni o ba ti pe bi ba ti ku on live o ke eni kan ti mo fe fun lateko mo gbe ngba ti mo ti ni Eko loku yen oje lukaluku o wa ara ro are Eko ni se tori pe won se daada ara won se won la tun jo lowo yi je deri ta njo lowo Eko ni nlo Eko ni nlo awon eyan Tinubu nu Eko lohun na nlo ta ba wa mo appreciate ara awon state ti won raja waju nigba ta bon ji ni oye kara alu ebo na pe wole sugba ni fara alu ebo lose yi ara alu ebo san wo ni tori pe awon ara alu ebo yin le so e country tan ba raja waju se Canada ni se Germany ni se America ni se London ni Australia ni Japan ni iro kilo ruko e ni France ni Italy ni kilo ruko e Japan India gbogbo awon country yen ko sibi ta wo bi Australia se jina to ka to aso Africa ni Gabon ni France gbogbo won ni won wa Ivory Coast ni Niger ni kilo ruko re Togo ni Libya ni ka to wa so all over the world no tin raja wa sugba awon kilo ruko re ara awon country alagbara won raja wa gan amọ riri won wa ni tabara lu ebo e jara Nigeria na oja e jafani awon ara Nigeria mo royin wa bayin te wa lu ebo pe alopin kan Nigeria debe ni confirm ni o debe oju be lo idi niyan gbogbo eyan ara lu ebo amọ riri yin o e kere oko dele o e ni subu danu e ni fara gbofa o e rowo se ndaada sile gbogbo eyan ara ilu ibo jẹ ti pẹlu ibo jẹ ti lowo ẹdá kẹmọ bọ Nàìjíríà ẹ wá ṣe nǹkan dáadáa Nàìjíríà ó padà dá a máa wo ẹ má jáwó pé nǹkan le lásìkò yìí kò sí kọńtì tí nǹkan ti rọrùn àwa tá à ń dì pẹ̀lú global all over the world
la mo pe everything tight ṣugbọn ta ba so elomi mo wo pe abi nitori pe ohun tin ri nkan je lojo ma so be ko ṣugbọn gbogbo wa ida pẹja ma fe se eyin dele awa ta ji foyinbu eja ma koyinbu wale eja fun yin ni david de mole ti o ni lo ti o ni ko mo wa sa lo e ma bo wale eda pun ile labo simi oko ẹgbẹ́ni kan ó pè sí ká fún ọlọ́sẹ̀ kan sí anybody tó bá ti pè ní ìsìn yàtọ̀ sábújá o yàtọ̀ sábújá anybody tó bá ti pè ní ìsìn yóò gbọ́sẹ̀ kan ṣùgbọ́n èkó mo fẹ́ kọjá tàbí abẹ́kúta àṣẹ́ndì sẹ́sẹ́ abẹ́kúta ogun state làwọn náà bẹ́ẹ̀ ni ìṣàgámù ní àṣẹ́ndì ẹ̀ sí bọ́dà nàìjíríà sí benin ní gbogbo bẹ́ẹ̀ àṣẹ́ndì iṣẹ́ sí tí ò ní yẹ all over the world kò síbi tá àṣẹ́ndì iṣẹ́ sí ẹ̀jọ́ ẹnìkan ṣoṣo ló kù mo fẹ́ kó pè wọlé a dẹ̀ fún wọn ní ọṣẹ a dẹ̀ máa lọ. A ní dààmú o àwọn ẹ̀yọ́nú ń bẹ o ẹ̀yọ́nú òkìkí ń bẹ ẹ̀yọ́nú aṣínà ń bẹ lóríṣiríṣi àwọn iṣẹ́ tí ó lò tí wọ́n máa ráàánú ọlọ́run àwọn iṣẹ́ tí ó lò tí wọ́n máa rówó kò sóso lẹ́gbẹ̀ẹ́ wa o gbogbo ẹni bá ní oṣó lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ ọ fẹ́ tàn gbogbo owó ni ọ fẹ́ tàn ọ̀pá ni ọlọ́run mo máa ń tẹnu mọ ẹni bá ní oṣó lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ tí ọ bá tàn ọ pa yóò sì tàn gbowó rọ rẹ bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ wọn àwọn ló yé ṣùgbọ́n tí wọ́n sọ fún ẹni pé ìyá kan ní gbowó wá wọ́n á máa tàn bí àbámọ́dá bí àbámọ́dá nígbà tó bá tó stage kan ìwọ náà ìwọ náà ló wù pé wọ́n wà ní bàbá oníyìn ní tí ó kù ni pé a nílò ẹ̀mí kan táwọn ò fi ṣe ẹ̀tútù rẹ̀ wọ́n máa dáwó ọlọ́pàá ti gba ẹni tó lọ́pàá yẹn mú ọ máa dáwó òun sì ní tú ọ láṣìírí bá ọwọ́ ga òun kọ́ wa máa wá lò wẹ́rẹ́wẹ́rẹ́ kọ́ wa pẹ́ kọ́kàn rẹ ọ balẹ̀ ṣé kò dáa ara kọ́sọ́mà mi kan wá láti èkó pé ní bàbá àwọn tí ń dúpẹ́ o bẹ́ẹ̀ nìkan ṣe ní oṣó lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ ní ìlú kan lọ́sùn ún máa gbé lọ́sùn èèyàn títí ń rówó tó ti dóun náà ti ń tu mílíọ̀nù jọ ó ti ń pé méjì èèyàn tí a pín pàtó dọ́dọ̀ mi tipátipá la fi bẹ̀rẹ̀ bí 100,000 àbí 200,000 fún tóun náà ti máa ń kó mílíọ̀nù jọ tí méjì tí bùkátà rẹ tí wọ́n ń bí yá hello hello ẹ̀rọ àṣà o yẹ̀ṣà látorílẹ̀-èdè wo ṣá o UK mo wà ní live program báyìí sá ṣe wà live pẹ̀lú mi ni sá tọba tó bí 5 minutes máa dínkù live ẹ pè mí sí whatsapp ká lè ráyè sọ̀rọ̀ sá hello yes sá yes sá láti ìlú wo sá láti èkó láti ìkòròdú sá ìkòròdú àwọn ará ìkòròdú wọn ra jẹ wá gan kí ló kọ yín kí ló orúkọ yín sá akim sá ṣé ti bá ara jà rí mo bá yín ọjà tí mò ń pè lọjọ yẹn pé ọsibẹ ọsibẹ wọ mi sá tó mr akim ìkòròdú tó pé nọmba yín. 22 91 68 28 tó a ṣẹ́ndí sẹ́yìn láàárọ̀ la ẹ ṣẹ́ndí owó ọkọ̀ sọmọ tó bá lọ bá yín ṣẹ́ndí tí wọ́n fún wọn ní gáràjì ṣẹ́gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa rajà yóò máa dáa fún yín o ẹ̀yin tẹ́ ti bá wa rajà náà irọ́ ní ọ̀nláìn ní facebook ní ẹ̀tàn ní ìwọ́nà tí ẹ̀ rí ìdí pọ̀fẹ́sọ̀ onú o kí wọn náà kó fún wa kó wá wo tí ó bí ẹ like ẹ share ẹ comment èrè ẹ dákun gbogbo ẹni tẹ bá wa ra tá a fún lọ́ṣẹ ní 50,000 là ń tọ́ṣẹ yìí 50,000 ni ọwọ́ burúkú ń bẹ lára rẹ ni n ò jẹ ọ̀rọ̀ náà lọ ni tọ́ bá ti bẹ̀rẹ̀ sí lu ọṣẹ yìí ọwọ́ burúkú wọn máa kú o àlákàlà wọn máa kú o wọn máa rún jẹ jẹ 50,000 ni ẹyin tó bá fẹ́ họ́dà fún ẹ lè họ́dà fún ní ìsìn pẹ̀lú àṣẹ ọlọ́run ẹ họ́dà fún àbáyín fi ránṣẹ́ láàárọ̀ la 50,000 ni o ò ní lu ọṣẹ yìí kọ́ ọ mọ́ dúpẹ́ fọlọ́run
sori ara won ose agba ko yin kan mo e sori elomi omo di ti mo fi nse ose jade se so die fun yin leni idi ti mo fi nse ose jade ni pe eri pe mo ko bere pelu 20,000 ose edward kolukalu ko fi le mo wi pe okunrin yin ni nkan lowo ni mo ko so oruko ose ni ose edward oruko baba mi mo tun ti se kan lo ti mo npe ni ose orisatola jerin temi se ni o ma ti ogun ni biyan ba lo won da o laamu a siri damu ara o se orisatola mo so yen loruko family eleyi ni se ni ti mo ko ti ma so bo ko mo mi ni so ni ti mo gbogbo awon to je oda ni to se oba je confirm ni yen ma so loruko wa biyan ma so loruko family eyan ah pororun ima so oruko peto oruko se yi o ko wa ba mi awon to ti lo lo fa to fi je pe opolopo wa ri pe ah okunrin ni nkan lowo o ose la ose 20,000 la lo lori bayi ati wa proceed ara awon agbapo ose to ni gbogbo buruku to wa la re aku 50,000 ni o ni lo ko mo dupe fọlọrun ise re olodede ni wara won o jori che ni won da mu re ni gbogbo idibo ti e wa ni ah wa mo wi pe nto to ogun si wa nle yoruba a like, a share, a comment, you real. Number take permission, like, because you're 2-13-45-6383. But yeah, you need TFA, what's he? You're learning. They're better to pay number, me pay me, you be my bino. Call look pony. They're about to so call any loo learning. And you can book at that. And then let's see. He lay po MM Ibrolak, like Boba. He lay po MM Ibrolak. Nigeria Limited Lagboba Enterprise te ba ti de le pe mm yen e so kale edun waju le epo yen e ko isinu le epo e wa wa pa alaafia yin bi epo na meji ni other side e ri organizer kan to wa lara transformer organizer yen la npe ni Alaji Asani Omede ori ta tan wa yen na npe ni Olu Guest House Junction e bere le fagbero omo Orisatola o se le orisatola ni mo se le fagbero e bere kanu mejeji wa na wole mi si e like e share comment ani damu ani bo si panpe aye o eyin agbalagba ten ti wa leyin oju oni ti yin o a se ba yin lopolopo ejo mo ju wa se o ire gbangba.